Ameer gba àrídùnnú adamallahu hayatahu. màmá kí àwọn àti bàbá àgbà Gáúsù Shabaab pọ̀ ní bá ń wí fún bàbá àgbà àrídùnnú àti bàbá àgbà Gáúsù Shabaab. Yakunu karuhi baina jisimaini kosimati. Afa yára ńlẹ̀ 1 minute láfi sọ̀rọ̀ 1 minute yòókù láfi gbowó. Yakunu karuhi baina jisimaini kosimati. Wajisimuhuma jisimani farruhu wahidun. Bí bàbá àgbà àrídùnnú bá wà nílé la wọn lọ́hùn lẹ́kọ̀ọ́ tí bàbá àgbà Gáúsù Shabaab wà nílé wọn ńlá ńlọ níbẹ̀ náà ẹ̀mí wọn ìkan náà ní nǹkan kan náà jọ máa rò wà ruhu wahidun. Wajisimuhuma jisimani warruhu wahidun. Máa wo àfáyọ̀ tí wọ́n fi kọ̀sídà pamọ́ tètè máa kà báwọn tàdákídáká. Tàdákídáká tí ìwé tí mo fi máa ń kọ àwọn àgbákò rẹ̀ ni ibi ẹni mo kọ àgbákò tọ̀dọ̀ bàbá ọ̀dọ̀ náà sí. Tàdákídáká tí lè yá kí wá náà kùlìnà lára lè máa. Mo tún kọ̀ kan náà fún bàbá Ainu Ridọ̀ àti bàbá àgbà Rọ́dọ̀ tó lù kẹ́lám. Mo ní akiri mú Rọ́dọ̀ wà Aina Ridọ̀ kúlù máa ń disrespect kùmá yóò collect. Tàdákídáká tí lè àkíwá náà kùlìnà lára lè máa. Bàbá àgbà Ameer Shabaab máa wí lọ. Wàkọ́ láti lànà kọ́dí akíra máa ń la o àlìmá. Gbogbo olú ló ń dàrú kò sẹ́ni tí ó mọ̀ pé Ameer Shabaab bímọ. TikTok ní gbogbo ẹ̀ Facebook. Wakulna kọ́dí arafuna la shaykhuna. Amiru Shababi innahu kana qadima. Ìsọ̀nlẹ̀ wiladatu la bil ilmi bali la bi quwwati. Àìmọye àfà tó ṣe tó ẹbẹ kò lálìfà dòní àárọ̀ yìí obìnrin ni sá kò bọ́kùnrin gbogbo wọn lọ́wọ́ bá bù wọ́n. Wakun shakira lillahi dauman wa daima. Yára fà. Walakin ila al-arshi yuti man yasha. Ẹni tó bá wọ Ọlọ́run ní fún. Lizalika manni dumuli rabbika ragiman. Yára ńlẹ̀. Ani abalima oludi ahlan birihatil. Ọmọ tuntun nù. Jinani fama azili khairika khotima. Mo lọ́mọ ilé ìkó wa lásán ó tún fa ambassador of Alagusi dání yára ńlẹ̀. Bi ahawalikum nilitali karamata warida. Bàbá àgbà Rọ́dọ̀ tó lè kàlá mọ́ ti dìde. Wa ahawalatu kiyani tasallamu tasaliman. Bàbá mo fọwọ́ ó kọ bàbá àgbà Ridọ̀ náà mo fi gbé ń jókòó padà ẹ tètè jókòó bá wọn. Tazidukumu tikaliwiladatu ni'matan. Bàbá mi àgbà Ameer Shabaab mo ní ògo yín àtògo bàbá àgbà Jamali jọ ràn án lọ́wọ́ ni akéwù kan jò ní mo wá ní bàbá àgbà Ameer Shabaab àti Jamali làwọn afá ń kọ́ wa yìí wọ́n kọ́ wa ní tàṣíṣù àti dàkìlù wọ́n fi ń kọrin pé ní ìzá lámúnàjídì tàṣíṣà fìlìbáyìtì lànàrà. Ìzá lámúnàjídì tàṣíṣà fìlìbáyìtì lànàrà. Má jà dàkìlà ńláhu àṣà sọ̀wọ́ abúbílà mìíràn. Amiru lata asisun Jamali dakhilu wa qaddara rabbul arshi hazaini takdiran. Bọ́mi àgbà Ameer Shabaab ẹjẹ́ mi náà mú ilọ́ bẹ́ẹ̀ sẹ́ máa mú bàbá àgbà Gáúsù Shabaab. Mo gbọ́rọ̀ yín kan ibi tẹ́tí ká fífùlì amúlì ẹ farabalẹ̀ mú wọn sọ́wọ́ ni ẹni ká má ti náwó. Bàbá ẹ dìde ó kọ̀ wá àgbà yìí mo fi gbé yín dìde. Ẹ dìde 50 nígbà lọ́wọ́ yín kò dín. Ara méjèèjì ni o. 50-50. Oyè ọ̀bá àgbà Jamali lónìí wọ́n sí bí kánábù àbí ni àti ṣe fún ọ ní dáa. Ameer Shabaab èló lẹ tẹ 50 ẹ tẹ báwọn 9137 1998 04 ẹ tẹ.
Amiru latasizo jamali dakhilu. Bàbá wa àgbà Idris Arọ́yà àwọn àtàwọn afọ́n àtijọ́ wà tipẹ́ Ọlọ́run ní báyé yín jẹ́ èló lẹ́yìn náà fún wa ẹ̀yin náà lè fún 150 owó tuntun káyé wa máa tuntun lọ. Bàbá ẹ tẹ́ ọwọ́ yín láti bá Kamusu anakumọ̀lá ẹ jẹ́ máa pè báwọn 9137 afa pè fún wa. Bàbá mi àgbà rídùnú wọn ti débì bàbá gbàdìdà wọn yóò sí bí níjọ́ tá a ṣe remembrance bàbá wọn bàbá àgbà rídùnú pásù tútù ọ̀dẹ̀ méjì náà túlẹ̀ mi àti kejì mi lórí. Mo fẹ́ bèèrè lọ́wọ́ bàbá gbàdìdà wọn ní péjọ́ wò láti ṣe remembrance ó ti pẹ́ tá a ti ṣe ó ti tóbi 7 years tá a ti ṣe sẹ́yìn. Bí ọba ti jù bẹ́ẹ̀ gan-an. Kó yá ṣe bàbá àgbà rídùnú mú wọn kó àwọn náà ó tún fún wa ní nǹkan. Àpẹẹrẹ àwọn ṣe wà náà àwọn náà ń sanwó sùkúù wa àwọn bí wọn ò ti sanwó sùkúù wa mọ́ àwọn náà ń san àwọn gbogbo owó sùkúù wa àwọn náà ń san. Ọlọ́mọ báyé yín jẹ́ mọ́bọ̀ náà yín jẹ́ oore ńlá lóore kéèyàn bímọ. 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 Bàdàkàrà dáadáa ni kò bímọ. Bàdàkàrà dandan ni kò bímọ. Alájà Amiru congratulations. Haji Mubarak congratulations. Congratulations ẹ kú oríire. Congratulations ẹ kú oríire. Ó yẹ kówó yín mo tiẹ̀ láìkí ohun tí ń jábọ́ lẹ́nu yín ni gbogbo àwọn bàbá tí wọ́n jókòó yìí ni wọ́n fọ́ fún. Àwọn nǹkan tẹ̀ ń ṣe lẹ́yìn rẹ̀ yẹn ló jẹ́ kó máa wọlé fún yín. Wọ́n tún wá kọ àkáǹtì nọ́mbà dání káre àìdùnnú láwọn ti rọ́wọ́ mi ó tó kẹ́ rọ́wọ́ mi. Ẹ mọ̀ ga sí náà ni. Ẹ dákun sẹ́yìn náà ní sọ́mí ẹ mọ̀ bọ̀. Ẹ mọ̀ bọ̀. Báyìí dùnnú àwọn náà ń gbé gbogbo nǹkan àwọn ọmọ yẹn. Bàbá àdábá níbẹ̀. Tán ṣe tọ̀tọ̀tọ̀. Báwo ni jó bàjẹ́? Ameer. Sẹ́yìn náà ẹ máa sùn.